Members of Celestial Christ, hallelujah. Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó. Pẹ̀lú fún Ọlọ́run tó dá wa sí lónìí. Jẹ́ kó èyí kó ṣojú ẹ̀mí wa. Títóbi ni Ọlọ́run tó dá wa, tó fi iye rẹ̀ wọ̀ wá, ká lè pè wá ní ọmọ. Ó ṣe tó ti yà wá símọ́ ṣáájú ọjọ́ yìí. No wonder tí ó pé oṣù ní oṣù ìyàsímọ́ fún wa, bẹ́ẹ̀ pé ó ti mọ̀ wípé oṣù yìí ni àṣekágbá ìrìnàjò náà. Tá bá kíyèsí gidigidi, a ó rí wípé from April 5, which happens to be the Palm Sunday, April 12th, which happens to be the Easter Sunday, up until May 21, which happens to be the Ascension Day. Now today, May 31st, the last day of the 5th month. And of a truth, the next 7 months from tomorrow, start counting it, will be days, weeks, hours, seconds, minutes, and months of show of power of those that receive the seal of sonship. Ohun tí mo sọ yìí wà o. Oṣù méje tá fẹ́ bẹ̀rẹ̀ látọ̀la lọ àti àwọn ọjọ́ rẹ̀, wákàtí rẹ̀, ìṣẹ́jú rẹ̀ àti ọ̀sẹ̀ rẹ̀ yóò jẹ́ àwọn àkókò ìfi agbára hàn, ìyẹn fún àwọn tó gba èdìdì ìsọdọmọ lónìí. So many people, they read the book of Acts chapter 2, the second lesson today. They have always been reading it. And what are the things they put their hearts to, or they think the Bible verse stand for? So many people say today, I want to see the gift of the Holy Spirit. You can hear that language, the gift of the Holy Spirit, isn't it? Yes. Which means there must have been the Holy Spirit before the gift. But today, we are receiving the Holy Spirit, not the gift. When the Holy Spirit comes on you, then by purpose, you begin to exhibit the gift. And the gift have been embedded in 1 Corinthians 12, verse 1 to 9. But today, let us talk about something different. Let us enlighten ourselves in the truth of God. Let's begin with Leviticus 23, from verse 15 and 16 only. Kábà lè mọ ibi tí ìrìnàjò ti bẹ̀rẹ̀, kébà lè mọ̀ wípé kíkọ́ ṣe pé ìjọmọ́ akọ̀gbé kalẹ̀ nípa ọgbọ́n orí ara wa. I told you, not all churches, not all religion are celebrating Pentecost today. This service is being given to us in Celestial Church of Christ as an inheritance. Hallelujah. Hallelujah. No wonder Pentecost will always come up, or sometimes, let us say always, sometimes come up before children harvest. But I'm so sure of ascension. Ascension will always come up before children harvest. Like remember last year or so, Pentecost happens the next Sunday after Jubilee. We had Jubilee harvest last year, June 2nd. Then June 9th was Pentecost last year. Pentecost Day, Pentecost service. What does it stand for? So many of us, we only put on our hope that today I want to give the gift. You know, if my sorrow, you know, if my chebi papa shofar, you know, if my real papa shofar. It is good. But SBJ was a teacher. I once studied the journey of SBJ. Before he became a pastor, God anointed SBJ shofar as a teacher. Study your culture very well. After he left the bush of Atonge, arriving at a house, he began to teach. Then miracles begin to happen. That is why teaching brings miracle. If you don't know, even the casual teaching in our schools and all that, what is the miracle that happens from those that receive through teaching?
they always have good grades, isn't it? Yes. If they receive the teacher of teacher, not the one that after writing in the school they go home and start sleeping. No. So also spiritually. After he was made a teacher, after conversation, he said he had everything. After 7 years, God made him an evangelist, SBJ Oshofa. So you can see the journey before he becomes the pastor. Then after several years, he was called El Pastoral, which means pastor of God. And in 1883, Pope John Paul, and there was story. He came from Rome to visit El Pastoral. That God told him that you are the only man of God on earth. And he brought to Oshofa 2 things. Ade àti ọ̀pá tẹ́mánà SB Oshofa. Pope John Paul ló mú wá ní ọdún yẹn lọ. Ìdá 1883. Agbọ́nùtàn gbé nígbà tó bọ̀wọ́ SBJ ẹ̀mí gbé. Ìhà. You are loaded. You are not just an ordinary man. And you all know that the general Christendom today, they are under the Rome. They are under Rome. Because that begins the journey of Christianity. Even from the Bible. And Rome happens to be the capital of Italy. So we need to know all this. I'm not saying, I'm not giving you a story. We need to understand all this today. So yeah, you know that the journey of Pentecost has begun years ago. And no wonder scientists are always against God. Scientists will tell you that 2 million years ago there have been some animals. It's a lie. Aye, you go to 2 million, go to 1 million. 10 million years ago, our grandfather he run. Àṣà yìí tó sí wọn sí ẹlọ́jọ́ ọ̀gẹ̀bẹ̀ lọ́wọ́ ẹgbọ́ dájú wa. Ṣáà yìí tí wọ́n 2 million lóòótọ́, ayé tí wọ́n 2 million kan. So the journey began from him being a teacher, an evangelist, then to a pastor of God. After that, nobody is pastor on this earth, even in Celestial Church of Christ. Everybody is in charge. I want to call you. We are all in charge. So your rank as Olufagutan, Lomashaju in charge. Moidrosi, I am an assistant evangelist in charge. So this senior evangelist in charge. We go shepherd jate eri kiri e owo sele o. Wọ́n lọ gbé wá láti ibòmíràn kí dẹ̀ ṣe àṣà wa. The holy shepherd in this fold is SBJ Oshofa. After him, nobody else. We are walking under him. Hallelujah. Hallelujah. So the journey of Pentecost began in Exodus 23 verse 15. Who is there? In English, please. And ye shall count unto you. And Ye shall count unto you. Ye shall count unto you. From the morrow after the Sabbath. From the morrow after the Sabbath. From the day that ye brought the shaft of the wave offering. Wave offering, 7 Sabbaths shall be complete. Ẹ kíyèsí ọ̀rọ̀ yìí. Yorùbá ẹ̀ka 15. Ẹ má ìjókòó. Láti ìjọ́ kejì lẹ́yìn ọjọ́ ìsinmi. Ní ọjọ́ tí ẹ̀yin mú ìdí ọ̀pá. Ẹbọ fífí ní ìwá. Kí ẹ̀yin kí ó sì ka ọjọ́ ìsinmi méje pé. Ẹ ka ọjọ́ ìsinmi méje pé 7 times 7 is what? 49. And today is the what? 50th day. But according to the English Bible she read, the morrow, ọjọ́ kejì 49 days, he shall offer wave offering. Let me tell you the truth. The person of who you are before God, in God. Not to pay candle mẹ́ta tí àwọn èèyàn máa ṣe. You've all received the teachings of thanksgiving. That's why you must learn to go to God. Kí ni kí fi ṣọpẹ́? Adéyìnbó àti ní àwọn subsequent days lọ́sẹ̀ yìí fún ẹ̀kọ́ bá ní ọkàn mi mú. But you still have the grace of the next 7 days. You will not harvest. And ẹ má máa kó àṣà wípé gbọ́dọ̀ ṣọpẹ́ jọ Sunday. I'm giving a secret against on record. The beauty of thanksgiving is you appearing before God
even without no musical instrument, coming on an ordinary day before God, just the priest and we alone and your items. Here God don't beg about prayer. But one of Sunday, I'm at the pay on church, I'm at the pay. I want akọni orí mẹ́ta káyé gbogbo àfẹsẹ̀ meeting, isn't it? Yes. But ọjọ́ tó wá yẹn tí o ti bá ní àkókò fún ìbalẹ̀ orí méje máa pé wàá jó wọ́n ló máa sùn àdúrà kan máa wọ ẹni pé ṣáàwádìí kọjá orí méje kó lè gba ọkọ̀ ẹ̀ lọ́wọ́ ẹ̀. We are fond of, but there are some days whereby you must bring your thanksgiving on that day, which is today. You can etu kan fún English kan kọ́ lè gbọ́ dáadáa. And it shall count unto you. Okay, now verse 16. Even unto the morrow. Even unto the morrow. Sabbath. Ọjọ́ kejì, after the 7th Sabbath. Shall ye number 50 days. 50 days. And ye shall offer a new meat offering. A new meat offering unto the Lord. A new meat offering, a wave offering. My own is rather sacrifice. Your own is to bring offering. Ó yàtọ̀ sí méjèèjì yàtọ̀. Hallelujah. Hallelujah. Ẹ láì tí kẹ gbọ́ ìkọ̀ dáadáa o. Ẹ má fara wé àwọn aláìmọye ènìyàn tí wọ́n mọ̀. The priest render sacrifice. The congregation render offerings. No wonder I never put in thanks offering. In your thanks offering, there must be burnt offering. In every thanks offering, there must be candle okoyiri. So you go okay, kind of packet meta. Okay, meta the wish bed. Meta no look so about it already. God has never spoken on earth here. In select, pé ìjọ ọmọ ẹ̀mí lọ fi mọ́lẹ̀ sọ pé irọ́ ni. Ó ti mọ̀ pé ìmọ́lẹ̀ ni oúnjẹ tó níwájú pẹ́pẹ́. Ṣé wàá mú màálù ṣe pé wá ń sìn máa gbé màálù ọ̀pẹ? Ọ tàbí àgbò tàbí mọ́tò sókè lè má tọ́ra wa. A fi nǹkan pẹ́ fún ẹ wọ́n ní kò mọ̀ gbòkè bẹ́ẹ̀ ló pákẹ́tì kánú mẹ́ta wọ́n ní kánú kan no problem tó bá mú wa àmà sùn sí pẹpẹ. That will represent your thanks offering before God. Òun náà gbọ́dọ̀ gbẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n ayé ti kú fún àwọn ẹ̀kọ́ òdì pákọ̀ ọ̀rùn máa jí ìjẹun máa ṣe pé ẹwù yẹn yáàdì ẹbí kánú pákẹ́tì méje mẹ́rin máa ra ohun òkun I will just be looking at ìmú ní máa gbà ìní kọ̀ sílẹ̀. But when your candle get there ọmọ ní ṣó ta ní kó wọn ló mú wá if that size no ó sówó náà ni o kàkà kó fowó yẹ kó fura bọ́fìtà kó fáwọn ọmọ láì ládùúgbò yẹn ṣì pè. Because these are ways that you kùnà tí wọ́n dàbí pé bí Ọlọ́run jẹmọ́ sílẹ̀ irọ́ dẹ̀ ni Ọlọ́run sì wà bí ó ti wà àwọn ni ká padà sí ọ̀nà tá a ti fi sílẹ̀ àwọn ọ̀nà tí àwọn bàbá òtítọ́ tọ̀ tí wọ́n fi rí ojú Ọlọ́run ní kí a padà sí ká má yan ọ̀nà mí fúnra wa ọmọ tó máa yan ọ̀nà mí fúnra rẹ̀ kí làmọ̀ tó máa ṣẹlẹ̀ sí ọmọ tó máa yan ọ̀nà mí fúnra rẹ̀ á jẹ́ wípé ó ti mọ̀ wípé ọ̀nà tí àwọn bàbá òun tọ̀ kọ́ ni Ọlọ́run yàn fún wọn. Hallelujah. Hallelujah. Now, ìkíní àti parí yẹn. Now go to Psalm 16 verse 9. Ohun tá a kà lónìí sí only the tomorrow which is today. Àbẹ̀kọ́. Yes. Count 47 Sabbath for 7 weeks. 49 ìlànà tó lánàá. Èní ó fẹ́ mú ọ̀rọ̀ rẹ̀ ṣe. Restoration, ìrètí. Ohun tá a ti today I thought today Ọlọ́run fẹ́ yan àwọn ọmọ tuntun sọ́dọ̀ ara rẹ̀. That they will begin to display the mentality of God. So tó bá kúrò náà sí lórí wá débi iṣẹ́ èèyàn tí ò tó ẹ tí ò tó ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu ó wà ní gàba lórí ẹ it's a show tó bá lè fi agbára hàn fún not by máa bá ja iṣẹ́ o kó sọ̀rọ̀ káwọn òun dé dáhùn kó yá mọ̀ wípé a ti ka ẹ̀kún àwọn ọmọ tá a fi ẹ̀bùn fún lónìí. Àwọn ọmọ lónìí ẹ̀bùn la máa fi fún wọn no wonder ìrìn àjò ẹ pín sí ọ̀nà mẹ́ta sí márùn you begin from being a babe ọmọ ọmú wàá bọ́ sí ìpele child èwe wàá bọ́ sí ìpele son ọmọ ọ̀pọ̀ ló máa kọrin ọjọ́ ìwẹsẹ̀ ọmọ Ọlọ́run lèmi ọmọ Ọlọ́run lèmi mo ti wẹ ẹsẹ̀ mi nínú ẹ̀jẹ̀ Jésù òótọ́ ni pro náà dá Ọlọ́run ló fi fún wa ṣùgbọ́n Ọlọ́run ṣóhun ẹ̀ ní ọmọ. That should be our question from today's forth.
I call myself a son of God. Did he knows me as a son? Ní pàtàkì gan nínú ayé ta wà ọ̀pọ̀ ló máa pẹ̀lú ohun bàbá ẹ̀ láyé ṣùgbọ́n bàbá ẹ̀ máa kí ni bàbá ẹ̀ máa sọ padà sí fún ó ṣọmọ mi ṣé bẹ́ẹ̀ ṣùgbọ́n máa ní pé ṣé ìmọ̀ mi ni èmi ló máa kí gbadé a máa sáré wọ́n wá dẹ́dọ̀ bá kí gbadé ẹ̀dọ̀ ṣẹ́ mọ́ akínlábí ó lóun ló máa kí gbadé ká ló ń jẹ bẹ́ẹ̀ ṣé ọmọ máa lè tó ń jórí ti ilé ẹ lọ ṣe ohun tó bá wù fún yín kí ló lè ṣe fún wọ́n ti gbà lẹ́nu bàbá ọ̀pá so also is the enemy tó bá lọ síwájú Ọlọ́run tó fẹjọ́ ẹ̀sùn pé ǹjẹ́ ilé ìṣọmọ ẹ̀ nítòótọ́ Ọlọ́run ni kì í ṣe ọmọ mi. Your life is at risk. May our life not be at risk in Jesus' name. Amen. Kó lè jẹ́ pé nígbà tí wọ́n tàbá fi ẹ̀sùn níwájú Ọlọ́run Ọlọ́run yẹ pé èyí ọmọ mi nítòótọ́ ló ń ṣe ẹ̀ka fún mi. Deuteronomy 16 verse 9. 7 weeks shall thou number unto thee. Ẹ túbọ̀ lẹ́ẹ̀kejì 7 weeks you shall number unto thee. Begin to number the 7 weeks from such time as thou beginnest to put the sickle to the corn. And thou shalt keep the feast of weeks. You shall keep the feast of weeks unto the Lord thy God. With a tribute of a free will offering. Hold on, baby. A free will offering. Ẹ ti pé wọ́n ṣàdárúkọ offering lẹ́ẹ̀mẹ̀wàá mi. So ó yẹ kó jẹ́ ìpèníjà fún ẹ. You have ọjọ́ ìsìnkú oṣù kan sẹ́yìn láti ṣe ọpẹ́ because you all know for more than 2-3 months ẹ ṣọpẹ́ Easter Sunday kò sí ẹ̀sìn ẹ ṣọpẹ́. Some of you, the way God had made you, in fact the way God is representing himself in your life, you will be bí kò máa kó àpò rice mẹ́ta àpò ẹ̀wà mẹ́ta, not for my own sake. I'm telling you who you are before God, but you have minimized yourself to semo semo 2.5 kg ẹyọ mẹ́ta kánú pakẹ́tì méje sáwápọ̀ náà àbọ̀ àlùfà àti bóyá 3,000 envelope ó down, but it is good to go back to the truth. Ẹ kà ó clear sọ. And thou shalt keep the feast of weeks unto the Lord thy God, with a tribute of a free will offering of thy hand. Of thy hand. Which thou shalt give unto the Lord thy God. Thy God. As the Lord thy God has blessed. God bless you. Ẹ kà verse 10 ní Yorùbá sí ẹgbọ́. Verse 10. Kí ìwọ kí ó sì pa àjọ ọ̀sẹ̀ mọ́. Pa àjọ ọ̀sẹ̀ mọ́. Sí Olúwa Ọlọ́run rẹ. Sí Olúwa Ọlọ́run rẹ. Pẹ̀lú ọrẹ ìfẹ́. Ọrẹ ìfẹ́. Àtinúwá ọwọ́ rẹ. Ẹ bọ́ síbẹ̀. Ọrẹ ìfẹ́ àtinúwá. So if you are angry at the priest, I always told you, don't bring anything before the priest. Settle your cause with your fellow woman, with your fellow. Don't go and settle it. But me, I can't have issue with you. Because having issue with you, a priest having issue with the members is putting the members' life at risk. Ó dàbí jíkẹ́ máa ń kí Jésù oní risk pẹ̀lú ọmọlẹ́yìn. Ṣé kárí bẹ́ẹ̀ ni ìwé? Tó bá gbọ́n ti ṣe, a kò fún ọ ní lérí ìfẹ́ ń ta àpò padà sí ilé. Àṣìpẹ́ yín yọ̀dẹ̀ báyìí. Àṣìpẹ́ ṣe ń bá mi rẹ̀ fọ́jú gan láti jọ yìí. Àmọ́ àwọn pẹ́ tẹ́ḿpì lọ́jọ́ kìíní, ọjọ́ kẹta máa tutọ́ padà, orí wọn tún kéré pé àkọ́kọ́ ìpínlẹ̀ sí sọ yìí. Ó gbé jẹ́ òsì tó ní, ṣé ètí mo sọ sí bí inú? Àwọn dájì yìí, ọ̀dọ̀ kí ẹni máa bí àwọn pàtàyé, ṣé bẹ́ẹ̀ ọgbà bẹ́ẹ̀ sí máa bí ẹ. Me, I'm not gesticulating. Me, as I stand here today, abuse her. I'm looking at you because I am cut off from blood. Mi ò kì í ṣe ọmọ kíní kan ọmọ Èjìgbò, ọmọ Ọ̀ṣun, mo ti di ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá bú Ọlọ́run mi láyé mi, wàá mọ̀ pé àṣírí ọ̀bọ yẹn agídí ṣì wà lára ẹ̀. Bí níbẹ̀ fà wọ́n bú ẹ fún alẹ́ sí ọ̀rọ̀ tó sọ. But most of us are still working in the mentality of Ubu Abami, Olusho, already being Arabic Marshal. We also have outgrown that mentality. So, ọrẹ ìfẹ́ àtinúwá ọwọ́ rẹ ìbẹ̀lẹ̀ wà ẹ kàwé fún mi. Tí ìwọ ó fi fún. Wọ́n fi fún. Gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run rẹ ti bù sí fún ọ. Tí ìwọ ó fi fún Olúwa Ọlọ́run rẹ ẹ̀la ojú yín o. Tí ìwọ ó fi fún Olúwa Ọlọ́run rẹ
tí ó bù sí fún ọ. gẹ́gẹ́ bí olúwa ọlọ́run rẹ ti bù sí fún ọ. kí ìwọ kí ó sì máa yọ̀ níwájú olúwa ọlọ́run rẹ. ẹ ṣe púpọ̀. gẹ́gẹ́ bí olúwa ọlọ́run rẹ ti bù sí fún ọ. note that line. Mark ẹ bíbélì ẹ. So and every time you come to God, kọjá ohun tó bù sí fún ẹ tàbí kéré sí ohun tó bù sí fún ẹ, that thanksgiving is off or not pay. That thanksgiving is just a gift ìṣàlàyé fún ẹ. Ó jẹ́ ẹ̀bùn fún olùṣọ́ àgùntàn, kì í ṣe ẹ̀bùn ọpẹ́ tọ́lọ́run retí lọ́wọ́ ẹ̀. So ẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ wá ń sìn gbèsè ọpẹ́ yìí kò ṣe ẹ̀ lè san tán. Ìbéèrè mo bì lọ́wọ́ yín o. Ẹ dá mi lóhùn. Ṣé màá lè san tán? Dá ṣe gbọ́dọ̀. Ohun tí mo gbọ́ ń bì ní gbólóhùn àwọn ọmọ. Òun ọgbọ́n bẹ̀rẹ̀ sìn kì í ṣe gbólóhùn. Ó ṣe ní san tán. I always told you, ohun tó bẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ ìnáwó ló bá padà. Mentality ọpẹ́ nìyẹn. Olùjẹ fún ẹ, ọmọ ẹ̀mí, ǹjẹ́ ọmọ èèyàn bí bàbá ìṣọpẹ́ ẹ ṣe o, inú mi dùn, wọn ló bá padà. Ẹni báyìí sọ̀rọ̀, ó lè ká bàbá ìṣọpẹ́ kó demo standard mi pé mo ṣe dúró yìí, 2000 ló kún ní àkáǹtì mi, pé sọ táwọn ìṣọpẹ́ wá fún wa. God will provide. If of a truth, he has asked that prophet to tell you such. But your man ṣáà èrò fúnra ẹ̀, báwo ṣe olùṣọ́, báwo ṣe oró ń sìn. Wọ́n ní kí fi list àṣọpẹ́ ní ẹni 10,000 ní àkáǹtì mi. Am I God? Go and meet him. Tọ́lọ̀ bá pèsè fún ẹ, it's a show that that message is from him. Simple arithmetic pípa tẹ̀mí. So today is a great day. Tó wá mú ọ̀rẹ́ rẹ̀ ṣe fún wa, ohun tó ti mọ̀ tẹ́lẹ̀ fún wa, wípé at the end of the 49 days, which happens to be the 50th day, bring offering. Ìpele àkọ́kọ́ tí èmi dúró fún nìyẹn. Ìpele kejì, Éfésù 1 verse 11. Kí ló sọ? 12, 13 and 14. Ẹ kà fún mi. Ẹlẹ́ ń gbọ́ ní Yorùbá. Kábàlì fún Bàdé ṣàlàyé fún wa. Éfésù orí kìíní ẹsẹ̀ ìkọkànlá, ìkejìlá, ìkẹtàlá àti ìkẹrìnlá. Kí ló sọ? Kí àwa tó lè jẹ́ fún ìní ògo rẹ̀. Nínú ẹni tí verse 11. Nínú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú. A fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú. A kọ́ wa wípé ọjọ́ Palm Sunday tó gun kẹ́kẹ́tẹ́ wọlé wá, ẹ rántí, a kọ́ pé ó wá mú wa pẹ̀lú rẹ̀ ká lè rìnrìn àjò ọ̀sẹ̀ náà. That is why whoever that does not observe Palm Sunday, ó máa le fún láti observe gbogbo àwẹ̀ ọ̀sẹ̀ yìí, because a mú pẹ̀lú rẹ̀ ká lè jọ jìyà. I told you pé gbogbo ọ̀sẹ̀ yẹn hallelujah ni wípé à ń bá ìjìyà lọ́sẹ̀ náà. So by Palm Sunday we go back to hallelujah. Ọlọ́run ṣe tiwa, ta lè kọjú ìjà sí wa. Ṣùgbọ́n ní ọjọ́ ológo tó dé Palm Sunday, a ní pé save now, Hosanna, gbà wá nísinsìnyí, gbà wá nísinsìnyí là ń ké. Ṣùgbọ́n lọ́rin ọ̀sẹ̀ náà hallelujah, à ń bá jìyà ni o. Then by Sunday we resume back to what? Hallelujah. And since then ló ti ń pẹ̀lú wa, ó ti ń tọ́ wa sọ́nà fún 40 days. 50th day lé nísìn, wà ní ká mú ọpẹ́ wá. So you can see that the journey is one after the other. Whoever meets the journey along the line, kò lè pé ká má parọ́ fúnra wa. A pregnant woman tí kò kọjá the first trimester, she just don't give complain. Ẹ jọ the second trimester máa rọgbọ fún. When you talk of the last leg, the last 3 months, most of them end up at CS. Ṣùgbọ́n the first 3 months ó ti dúró dédé, no bleeding and all that. Second 3 months wọ́n fún ẹ nínú ìyàyàn, agbára kan lè yí padà kó má parí ìrìnàjò oṣù mẹ́ta tó kù. And that is what this journey stands for. Palm Sunday ṣó observe ẹ̀, àárín ọ̀sẹ̀ àwẹ̀ ṣó gbà á. Easter Sunday ṣó hó fún ayọ̀ pẹ̀lú rẹ̀, ṣó mú ọpẹ́ wá. Ẹ̀sìn gòkè lọ́rùn ṣó ṣojú ẹ̀ tó gòkè. Then Pentecost, you must be in hope. Wípé ní tòótọ́ yóò fi èdìdì ìsọdọmọ fún mi. Ẹ kàwé ìní rẹ̀. Àwa tí a ti yàn tẹ́lẹ̀. Àwa Paul bá ara sọ̀rọ̀ ni o. Àwa tí a ti yàn tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ìpinnu ẹni tí ń ṣiṣẹ́ ohun gbogbo. Hallelujah. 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 I always told you all this service tá à ń ṣe ní ìrántí ohun tó ti ṣẹlẹ̀ ní o.
ṣé mo bẹ́ẹ̀ kì í ṣe pé èmi ló ṣe fẹ́ sẹ̀mí ẹ̀ kalẹ̀ lórí ra o ohun tí Paul fẹsẹ̀ múlẹ̀ ni ẹ pé àwa ta jẹ́ ní ẹni àwa ti pàtì pé ohun tá à ń sọ fún yín àwa ti ṣe kọjá fún ọ̀ṣọ́fà ó fún ní ẹ̀mí rẹ̀ ìgbà tí wà rí káwà nígbà tí wà táwọn náà bá lọ tán àwọn ọmọ máa reference àwọn náà pẹ̀lú wípé ìwọ Ọlọ́run tó fún àwọn bàbá wa ní ẹ̀mí tó ń fún rẹ̀ ní òtítọ́ níwájú rẹ̀ fún àwọn náà ní ẹ̀mí tiwa ẹ kàwé. Gẹ́gẹ́ bí ìpinnu ẹni tí ń ṣiṣẹ́ ohun gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ ìfẹ́ rẹ̀. My goodness. Kí àwa kí ó lè jẹ́ fún ìyìn ògo rẹ̀. Àwa tí a ti ní ìrètí ṣáájú nínú Kristi. Ohun tá a sọ nìyẹn. Today is the day of fulfilment of hope. Kí ni ìrètí ẹ nínú Ọlọ́run? What has been your hope? No wonder mo sọ fún wa lọ́jọ́ ìsìn gòkè pé you have 9 days. Pẹ̀lú ìmọ́lẹ̀ ọwọ́ ẹ̀ láti máa béèrè. Nítorí kí ni ọjọ́ ìgòkè ìrọ̀rùn ó ti lọ sókè. Ó ti lọ síwájú bá bẹ́ẹ̀ onídàájọ́. No wonder ẹ bá mi wá mọ́ ni ohun tí mo sọ ìdájọ́. Torí ìdájọ́ ń bọ̀ la. Chapter wo ni stanza wo ni in 2:8 what stanza? Celestial Church ṣé bẹ́ẹ̀ ni? Ìdájọ́. Ẹ wá fún mi. So Paul apostle ó enlighten àwọn ará Éfésù wípé àwọn tí wọ́n nínú Kristi àwọn ti gba ìmúṣẹ ẹ̀mí yìí àwa ló wàásù fún ká lè múra sílẹ̀ fún ètò wọ̀ kí ló sọ im wọn ti rí what stanza is that? Stanza what ìdájọ́ dé ó sọ ní stanza kan. Stanza 8. Káwọn ẹlẹ́ṣẹ̀ yìí wà padà. Káwọn ẹlẹ́ṣẹ̀ yìí wà padà. Torí ìdájọ́ wọlé. Torí ìdájọ́ wọlé. Lórí àwọn ẹ̀mí ibi. Lórí àwọn ẹ̀mí lèmi ó ṣe yìí. It's as simple as that. So the judgment now is not the judgment of over pirate and law. The judgment is the judgment of show of power. Àwọn tó bá gba ìdí ìsọdọmọ ló máa bẹ̀ sí láti ọ̀la lọ. Wọ́n á bẹ̀ sí sọ̀rọ̀ nínú wọn mọ́. I pray that God should count us worthy among those of his sons in Jesus' name. Amen. Ẹ kàwé fún mi, verse 12. That's it. Nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nísìnyí ó wá ń bá àwa sọ̀rọ̀ àwa pẹ̀lú ẹ kàwé. Nígbà tí ẹ̀yin ti gbọ́rọ̀ òtítọ́ ni. Now ask yourself ṣé o ti gbọ́rọ̀ òtítọ́ Kristi nígbà tó gbọ́ lẹ́nu àlùfáà ṣé o ń rìn nínú rẹ̀? I told you today is the completion of a journey not Palm Sunday Easter Sunday. I even told you even at your house observe it there. Wípé o máàkì ẹ̀ pé àkókò yìí ó farahàn àti ìfìsíwájú àti sọ́ńbì that whoever appear before you at that hour a kò lè ṣẹlẹ̀ má kà á yẹ ṣùgbọ́n coronavirus kò jẹ́ kí n lè ṣe sí kò ṣe àpárọ̀ mọ́ kòrónà àṣà lọ nígbà tó bá lọ tó ákùwọ̀ nìkan ó ti gbàgbé nígbà tẹ gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ni ẹ kàwé. Ìyìnrere ìgbàlà yín. Nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú. Àwa gbàgbọ́ pẹ̀lú ó di mẹ́ta. A fi ẹ̀mí mímọ́ ìlérí nìṣe. Ṣé ẹ rántí wípé ọjọ́ ìgòkè ìrọ̀rùn à ń sọ nípa ìgbàgbọ́ ẹ rántí Mark 16 verse 14 15 16 17 ẹ kà ká gbọ́. Ó ní if thou shalt believe your believing on Ascension Day will bring profit for you today. Not your prayer, not your Olúwa fún mi lẹ́mìí mọ́ rẹ̀ irọ́ yẹ kọ́ là ń sọ. 16:14. He that believeth and is baptized shall be saved. Verse 11. 16. 14. Afterward he appeared unto the 11 as they sat at meat and upbraided them. He upbraided them with their unbelief. Àwọn apostoli kan tó bá rẹ̀ ìgbàgbọ́ tó farahàn láyé wọn. So ó láti farahàn pẹ̀lú wọn bírò ìta ṣe lónìí sí ọ̀pọ̀lọpọ̀ wa nípa àrùn tó jáde ń sìn àti sọ ìrètí nù díẹ̀ ìmí gan ó bẹ̀rẹ̀ sọ pé òun ṣe ṣẹlẹ̀ mú. Truth be told, I know because of what has happened, forgetting that everything that happened is for a purpose.
That's why I am here today to upgrade your unbelief and take you out of the unbelief. Can we? And hardness of heart. Hardness of heart. Because they believe not them which he has seen him after he was risen. And he said unto them, Go ye into all the world and preach the gospel to every creature. He that believed and is baptized shall be saved. You can hear that. But he that believe and be baptized shall be saved. If that only the party shall post the name 2:21. You may not say everybody it's as simple as that. So if your belief today is that tàbí torí ìrọ̀pẹ́ wá ó wá exhibit unbelief àìgbàgbọ́ kò yẹ o kàwé fún mi. But he that believeth not shall be damned. It's as simple as that. Efesu 10 kàmì kí ló sọ. ẹ̀yin tí ẹ gbàgbọ́ pẹ̀lú a fi ẹ̀yin mọ́ ìlérí nì ṣe èdìdì. Verse 13 in English. Kabole. In whom ye also trusted. After that ye heard the word of the truth. Hallelujah. Hallelujah. If you are always eager not to hear the word of truth, I will advise you today. No, let me advise you. I will tell you today that go back, open your ears to the word of truth. Can we? The gospel of your salvation. Salvation. In whom also after that ye believed. Ye were sealed. You were sealed with that Holy Spirit of promise. Ẹ jọ̀ọ́, ṣé Jésù ṣó mọ̀ ọ̀rẹ́ ṣe fún àwọn apostoli? Kí lẹ sọ lẹ́nu? Ó sọ pé ẹ̀rọ mi Jerusalem títà fẹ́ ẹ̀mọ́ wọ̀ ẹ̀ ṣó mú ṣẹ? Ó mú ṣẹ. Ẹ̀rẹ̀ ní rárá. Ṣọ́kọ̀ yóò sí báyìí. So that is our joy today. Ohun tó mú ọ̀rẹ́ ṣe fún apostoli yàrá òkè. Àmín lórúkọ Jésù Kristi. Whatever promise he has made, by the token of today's Pentecost service, I pray that he shall bring the fulfillment upon your life in Jesus' name. Amen. So tí o bá mú ṣe ìgbàgbọ́ asán ni Paul sọ ní Kọ́ríńtì pé kíníkà ti wí tí Jésù bá jíǹde ẹ gbàgbé gbó kọ́ ní Easter Sunday. Ṣé ìwọ̀n pé àwọn aláìgbàgbọ́ wọ́n fi ṣe ẹ̀yẹ pé ẹ̀rí Jésù wọn kú kò jíǹde ṣùgbọ́n tó kó jíǹde our hope is there. Hallelujah. Hallelujah. So today Pentecost is à ń fi ẹ̀mí mọ́ Ọlọ́run ṣe ìdí yín láti pè ní ọmọ ká parí ẹ̀ Romans 8:14 kẹ́ wá gbọ́ ìtumọ̀ tá à ń sọ 8:14. For as many as are led by the Spirit of God. Now today àwa àti fi ẹ̀mí Ọlọ́run ṣe ìdí ẹ̀. Tí ẹ̀mí ọ̀rọ̀ máa darí ẹ̀ òun ṣọmọ ó ti sọ̀rọ̀ ẹ̀dí ìwé. For as many that are led by the Spirit of God. By the Spirit of God, not by any spirit. Ẹ kíyèsí ọ̀rọ̀ yẹn. Kò sọ wípé by as many that are led by the Spirit. Ẹ̀mí pọ̀ ló ṣiṣẹ́ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n that are led by the Spirit of God. That is why the Spirit today you are receiving. Ẹ̀mí Kristi lẹ́yìn bá lè ní. Today is not the day of Holy Ghost. Ẹ rántí pé Jésù fún ní Holy Ghost lọ́jọ́ àjíǹde. Have you forgotten? He breathed on them the Holy Ghost. Ẹ rántí? Ẹ̀gbọ́n ṣe wo? John. Short. Where the disciples were assembling for the fear of the Jews, came Jesus and stood in the midst. And said unto them. Peace be unto you. Hallelujah. Hallelujah. Ó sọ pé ohun tó tẹnu Jésù jáde lẹ́yìn àjíǹde ní kíni? Àlàáfíà. 22. Máa dé bẹ̀. Mo mọ̀ tẹ́lẹ̀ ká bí láti ìrìnàjò náà. 20 now. And when he had said so. He showed unto them his hand. Ó fẹ́ wẹ̀ wọ́n. And his side. Àti ẹ̀gbẹ́. Then were the disciples glad. Inú wọn dùn. When they saw the Lord. Then Jesus said unto them again. Ó tún sọ lẹ́ẹ̀kan sí. Peace be unto you. Àlàáfíà fún yín. As my Father has sent me. Bí bàbá ti rán mi. Even so I send you. So ẹ kíyèsí o, lóòótọ́ Yorùbá pè ní ẹ̀mí mọ́, ṣùgbọ́n in English there is a clear difference between Holy Ghost and Holy Spirit.
Holy Ghost is a candle tó wà lọ́wọ́ àǹsìn candle tó wà lọ́wọ́ legislating ní Holy Ghost when you get to tọ́nà sí ló gba ìmọ̀ so ohun tí candle bá kán lọ́wọ́ ẹ̀ forget to máa rò do the next thing tọ́nà bá ka ẹ̀ mọ́ wa. I can't lie to you. A candle without no light is the Holy Ghost. Ọ̀pọ̀ tó ṣe àtúnṣe Easter Sunday wọ́n ní Holy Ghost o ṣùgbọ́n mélòó ti gba ìmọ̀ lónìí fún ìrìn àjò tó wà wájú wọn. So kí ló ṣe kàwé? And when he had said this, nígbà tó sì gbé èmi tán he breathed on them ó mí sí wọn and said unto them, ó sì fún wọn pé receive ye the Holy Ghost. ẹ gba ẹ̀rí mọ́ kàwé. Whosoever sin ye remits, ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tẹ́ ẹ bá fi jì á fi jì wọ́n. and whosoever sin ye retain, ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tẹ́ ẹ bá dá dúró they are retained. á dá dúró kò jù bẹ́ẹ̀ lọ. ẹ̀rí ó wá ẹ̀rí àwọn aláìmọye sùn wọ́n bẹ̀ sí máa dàrú wá ní ṣùgbọ́n fún ọ lẹ́yìn mọ́ ní Easter Sunday wọ́n ti fún ọ lẹ́yìn mọ́ ní Pentecost bẹ́ẹ̀ ni Yorùbá pè ní ẹ̀yìn mọ́ ṣùgbọ́n ìyàtọ̀ wà ní English fún wa ní ìtumọ̀. Holy Ghost ní candle tí kò sí iná ó fún wọn wọ́n ní ìgboyà ọdún Jerusalem fún 50 days lẹ́nu ó wá tú ẹ̀mọ́ sí wọn lórí no wonder nígbà tó máa sọ kalẹ̀ kí ló sọ níbẹ̀rẹ̀ Iṣẹ́ Apostoli verse 1 ní Yorùbá 2 verse 1 Acts 2 verse 1 kí ló sọ. nígbà tí ọjọ́ Pentecost sì dé síde gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. ẹ kí èso tó fẹ́ ṣẹlẹ̀ yẹn o. Lójijì ìró sì ti ọ̀run wá ó ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. ìró ti ọ̀run wá àkọ́kọ́ ó kún yàrá environment change that is one. lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. ẹ̀la ahọ́n bíi ti iná sì yọ sí wọn. No wonder the example I made ẹ̀la iná sọ̀kalẹ̀ kí ló ṣẹlẹ̀. ó pín ara rẹ̀ ó sì bà lé olúkúlùkù wọn. It's as simple as that. Nítorí kí ni wọ́n ti gba bọ́dì náà ó kó orí. So I will beseech you that by next year máa bẹ̀ bó tilẹ̀ kó orí don't miss the journey those days. Torí mo kọ́ ẹ rí wípé àjọyọ̀ ohun tá à ń ṣe yìí òun ló máa launch wá sínú ọdún tuntun ẹ̀mí. O ṣe Palm Sunday o gbàwẹ̀ ó di méjì Good Friday o ṣe Easter Sunday o ṣe Easter Monday o ṣe Ascension o ṣe o wá ní ìrètí ìmọ̀ ní Pentecost. ìyàjò Jésù ìyàjò ní. So you can see that if you are not led by the Spirit of God ẹ ti parí ẹ̀. Romans 8:14 ẹ ti parí ẹ̀. For as many are led by the Spirit of God, Spirit of God, they are the sons of it's God. as simple as that. Ṣé fẹ́ ká máa pè ní ọmọ Ọlọ́run? Ó fẹ́ kí Ọlọ́run máa pè ní ọmọ rẹ̀. Jẹ́ kí ẹ̀mí rẹ̀ tó gbà lónìí kó máa darí ẹ̀. And I pray that by the token of today's Pentecost, the seed to become his son, ADD, láti di ọmọ ẹ̀ ní tòótọ́ ní ìrìn àjò ìkójọ̀wọ́ kó fi ká gbogbo àní orúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi. Èyí tá ti gbà ìwà torí ìwà ló máa mú ẹsẹ̀ ìdí ẹnu along the line. Ìwà rere ọgbọ́n àtòkè wá tó mọ́ tí ó fi jẹ́ kí ó fi pa ẹmọ ní ìrìn àjò náà tó fi ní sọ ìdí náà nù ní orúkọ Jésù tó fi kọ́ gbogbo wa. Àmín lórúkọ Jésù Kristi. Bí a ti bẹ̀rẹ̀ máa pè ní ayẹyẹ ìfi agbára látọ̀la lọ kọ́ba mi jọ̀wọ́ kó ṣe wáyé láti fi agbára hàn nígbò tá a bá lọ. Àmín lórúkọ Jésù. Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù.